Dáfídì sì fi gbogbo agbára rẹ̀ jó níwájú Olúwa. Dáfídì sì wọ efodù ọgbọ̀. Àsìkò tó ti tó láti tẹ pẹpẹ yìí. Ká jọ gbóhùn ọpẹ́ sókè. Ká yìí lóhùn àrò olóhùn gooro. Judah Mega Praise 2022. Àwọn àdàbọ̀ ọ̀rọ̀ tó sọ̀kalẹ̀ sí Malete Baptist Church. Nígbà tó jó orin yìí bá ń rọ̀ látẹnu yín ká yé fẹ́lẹ́. Láre tẹríba tó rí ṣe. Ṣẹ́gun Adéwọlé Bàbá Kòkòrò. Mike Abdul. Bísí Aláwìyé Bùkọ́lá Kíadé Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Bàbá Tumiṣe Testimony Jaga. Ajídára Elijah Akíntúndí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Bíbí Èmi Ọlá Ọba Ayétúndí Ààrẹ Esther Ìgbẹ́kẹ̀lé Yọ̀mí Ọlábísí. Adégbójú Twins Kẹ́mi Ológun Ara. Bùkẹ́ Ìbájọ́ wà Kayode Oyewole Ìṣòro Ayé mi. Àtọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀mí. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú bíi Wòlíì Àgbà MC Remote Nepa Boys Peter Peteru MC Acapella Reverend Kẹ́hìndé Alábí Lolúgbàlejò. Judah Mega Praise 2022. Àpéjọpọ̀ orin yìí tá a fi máa ń sọrí ọjọ́ bí ọmọwé yìí ká yé fẹ́lẹ́ lọ́dọọdún. Monday ọjọ́ kọkànlélọ́gbọ̀n January 31st ntọ́dún yóò wáyé látago mẹ́jọ àṣálẹ́ dilẹ̀ mẹ́gbẹ̀rẹ̀ ní Malete Baptist Church ìdí odò challenge Ìbàdàn. Bá a bá ṣe jọ ń yìn láwọn gborí ọ̀tún má sì gbàgbé ọ̀fẹ́ ni kò sówó wọlé. Kàrí dájú pé wá pẹ̀lú nǹkan àbòmù. Judah Mega Praise 2022 wo èso olèkọ́lé ti Jésù. Bàbá mo máa ṣọpẹ́ o, mo tún wá yìnyán o.